Hello, ó yá máa kárí orí díẹ̀, ó yá. Èmi ti rúbọ ẹnu ò lè pa mí. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àti wípé ọmọ kì í gọ̀ títí sẹ́ẹ̀ kó gbàgbé orúkọ ara rẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ bó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí, fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Hello, ó yá máa kárí orí díẹ̀, ó yá. Èmi ti rúbọ ẹnu ò lè pa mí. Ọ̀rọ̀ Portable ọmọ Ọlálọ́mí Zazuzẹ wàhálà ẹ ti mọ ẹni tó máa ń sọ gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ lénìí wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn lọ́jọ́bọ̀ Thursday ni wọ́n ti fi ọwọ́ òfin gbé àwọn mẹ́sàn-án tí wọ́n rọ́gbà yìí gbajúgbajà olórin tàkásùfé Habeeb Okikiola tí gbogbo èèyàn mọ̀ sí Portable. Wọ́n ti fi ọwọ́ òfin gbé wọn lọ sí ilé ẹjọ́ májísírèètì ní Ìṣàbọ̀ ní ìlú Abẹ́òkúta látàrí wípé wọ́n ṣe ìkọlù, wọ́n ṣe ohun tí kò tọ̀nà sí àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ògùn tí wọ́n wá láti ẹ̀ka iléeṣẹ́ ìdàgbàsókè agbègbè ìyẹn Ministry of Physical Planning and Urban Development. Wọ́n ṣe ìkọlù sí àwọn ará bíyó gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá fi orúkọ wọn léde lẹ́yọ kọ̀ọ̀kan tí wọ́n fi pé mẹ́sàn-án gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ẹ̀sùn 5 ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n fi kàn wọ́n lọ́rùn wípé wọ́n ṣe àwọn nǹkan tí kò ní ìtumọ̀ sí àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ tó fi mọ́ wípé wọ́n mú àdá àti ìbọn wọn kò dání, wọ́n fi sí ìhámọ́ wọn àti wípé wọ́n dẹ omi àlàáfíà ìlú rú, wọ́n sì ń dúnkokò ikú mọ́ àwọn òṣìṣẹ́ ìjọba yìí bó tilẹ̀ jẹ́ wípé wọ́n sọ wípé àwọn kò jẹ̀bi gbogbo ẹ̀sùn tí wọ́n fi kan àwọn yìí. Ẹnìkan tó jẹ́ agbẹjọ́rò fún iléeṣẹ́ ọlọ́pàá bó ṣe sọ di mímọ̀ fún ilé ẹjọ́ wípé ẹ wò Olúwa mi, ìṣẹ̀lẹ̀ yìí òun ló máa ṣẹlẹ̀ ní ọjọ́rú ní nǹkan bí aago 10 àárọ̀ ní agbègbè kan tí wọ́n pè ní Òkè Ọ̀sà Tìgbó ìlú ní ìlú Sango Ọ̀tà. Ó sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò àwọn ọyàn wọ̀nyí ni a kó ní ibi tí Portable ti máa ń ṣe bẹ́ẹ̀ ṣe àwọn nǹkan kan nípa ti ètò ọrọ̀ ajé rẹ̀. Wọ́n ní Portable gan òun náà wà lára wọn, ṣùgbọ́n ó júbà ewúro, ó sá tèfètèfè nígbà tó rí pé ọwọ́ ba gbogbo àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ ń kó ara wọn rìn. Nígbà náà Portable ló ti wá jáde sí gbangba wálíà ló wá bẹ̀rẹ̀ sí ní pariwo pé ẹ gbà mí o, ẹ ṣe kíní kan o, wọ́n tuntun ń lé mi o, wọ́n fẹ́ pa mí o, wàhálà. Òun ni Portable wá bẹ̀rẹ̀ sí ní pariwo lásìkò yìí. Military regime bóyá bàbá ẹ sójà ni, bóyá ìwọ ṣe nǹkan. Tell me which church where you go where you talk say military regime. Military regime fáwọn wo? Àwa máa náà pa bí àwọ̀ àwọn ọmọ punch òwe. Military regime wájú àwọn wo? Papa no be soldier, go wear camo, ń wọṣọ army. Jẹ́ káwọn gọ́ọ̀mẹ̀ntì mú ìyá kó sọ pé military regime, kó sọ yẹ́ tó regime ẹ̀ wá sọ. Ọmọ ìyá mi as money dey enter una house na so money dey jókòó inside our house too. Ṣáà nìkan náà ń gbó ni, ṣáà nìkan lọ́la ń bless ni, ṣáà nìkan náà ń ṣó iye ní àgùn kéré o. Ọ̀gá kan yábẹ̀ àkọlé ara mọ́tò táǹsẹ̀. Ṣé na only you your bank account the hold up dey there? Hold up dey my side oríṣiríṣi àwọn aláti dẹ́bìtì tókín ó sọnù dànù. Gbogbo ògòrí burúkú tẹ̀ ń sọ ká láti ṣàmà wà káàkáǹtì mi máa wú kó máa ga. Wọ́n sọ pé ṣáà nìkan lẹ̀ ń kọ́, àwa gan kọ́ adésíngì wọ́n ń gbọ́ ìtì burúkú lẹ́nu ìkà burúkú. Irú mi wọn tí ìdá àwọn ọmọ tí mo bí ni. Oh, you fucking telling me, oh, you cannot speak òyìnbó nwọ́kámò. Oh, you cannot speak critical. Do you know what we call critical? British. Àwọn critical lágbẹ́ ni British. Oh, they sọ British English. You know see me? When they do interview, but they call me street boy. Mo ń sọ English. Kí lè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́ọ́ mi sí wà ní sọ. Gbogbo ọ̀rọ̀ dictionary àmọ́ sọ.
You don't want me, you wear army camo, go to now like that they speak English. Can't you speak good English? Eh? I'm from Nigeria. I do music for living. Only moving Gao. I'm portable, but I'm from Ogun State, Nigeria. Yeah, Africa. I'm a superstar. I'm a hero. What you fucking telling me? Yes, oh man, òyìnbó wa ń kọ́ yín lẹ́nu. Láì ṣe pé ń jọ gẹ̀dẹ̀. Ó sọnù ojú tì ẹ o. Bọ̀kọ̀ ojú ó tì wá o. Ó yẹ káwọn army gbogbo àwọn ọ̀gá chief of staff army ó yẹ kó pè yín lẹ́jọ́. Wọ́n ṣe lọ́n fi kámò lọ́mú gbó nìyẹn. Ṣé Nàìjíríà citizen no dey? Nàìjíríà military dem no dey see am again. Ọ̀tọ̀ nìyẹn o. Ṣé o lè wọṣọ ọlọ́pàá? Make go use am go dey do am. You sing one, I sing two. You no fit speak English. Bóyá kò lọ gba tíṣà o. Olódò ràbàdà o. Bóyá kò lọ gba tíṣà o. You get money, no fit speak English. Bóyá kò lọ gba tíṣà o. You be super, I no fit speak English. Where I go like where you where you don't go, where I never go. If you look today, to me today. I should match you say to me this year. Why any more buru, any buru mo? Okay. Mo ń sọ fún yín pé òrùn sun yẹn sun ó ń dá sign. Ó ná bínú mi, ẹ jọ̀ọ́ ẹ nífẹ̀ẹ́ mi o. Ẹ bínú mi kede love mi kete ó sí mi. Òrùn ó ń dá sign if your phone way off. Oh, power bank. Ìyàn ọ̀dọ́. Wọ́n ní Facebook. Oh, my Facebook ló lé to go wọlé. Facebook ó lé to go wọlé. Sender. Ọmọ sender ó lé Bluetooth wọlé. Bí gbogbo mi ṣe máa lé àwọn enemy mi wọlé nìyẹn. My glory go pursue my enemy enter wo ìwọlẹ̀. iPhone ó lé Android wọlé. Má fọ Android phone yà mí o tó bàbá sọ ibú. Kò ń ṣe pé bóyá tó pé mò ń gara pé torí kìlẹ̀ fọ́ìn nítorí pé gbogbo tàtà ara mi lè yọ ní pé torí gbogbo fítà hello 3 Pro kẹfì yà mí. Ìyá iPhone ọ̀sán gbé God kill my enemy. May my glory kill my enemy before this year end. Ẹ̀yin bá ń sìn mí, mo fọlọ́ bá ṣe lẹ́rìí ògo ni mí, olówó ni mí, mi ò sọ lọ́rọ̀ àwa náwó. Bàbá tún náwó bá ṣe ń náwó là ṣe ń jí sáyé là ń lówó. Àbí ẹ bá ṣe pẹ́ láyé la máa lówó. Bí mo bá fẹ́ ọmọ Ọ̀tẹ́dọ́lá kò sọ tẹ̀nú ọ̀rọ̀ mi mọ́. Ó máa yọ ọ̀tẹ̀ kúrò lú orúkọ ẹ̀. Ó máa fi ọmọ Badmus sí ìyàwó ọmọ Badmus. Mo fọlọ́run bá ṣe lẹ́rìí. Bí mo bá fẹ́ ọmọ Ọ̀tẹ́dọ́lá ògo ni mí. Àwọn ọmọ olówó gan ló yẹ kí n tún máa dó sìn. Àwọn ọmọ Dangote. Tí mo bá fẹ́ ọmọ Dangote jẹ́ ń gbọ́ mo máa fi Badmus Dangote. Ó máa ní kó hard orúkọ no kò ní ìdíkòjò orúkọ láti ẹ. Ó máa edit ẹ mọ ni edit ẹ just put my name. Bí irú ọmọ Ọ̀tẹ́dọ́lá ó kàn máa fi kò ní fọ́tẹ̀sì á kàn fi ìyàwó ọmọ Badmus kò sọ́tẹ̀ yan ọ̀tọ̀. Ó bàbá tí mo sọ ògo ni mí. Àwọn ọmọ olówó ló yẹ kí n máa dó. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé ó dàbí pé mo ti mọ̀ nǹkan tí mo máa ṣe ń sìn. ẹ má wọrí. So ìgbà tí mi fine tó ẹ pé ní para ni mi ń gbà ẹ lọ́fù mi o. Ẹ máa ọmọ èèyàn wá ń sáré wá dó mi ògólódé tó wà tó gbóyún wá ń sáré wá dó mi ẹ wá ń sáré wá ẹ wá ń ṣe ṣọ̀ṣọ̀ṣọ̀ ẹ wá ń sọ̀rọ̀. Ìmùgàn mi náà ni máa lo kírímù pé ìgbà tí mi ti bro tí mi ti lówó did you advise me did you love me? Ẹ jọ̀ọ́ ká respect obìnrin tó ń love mi nígbà yẹn tó nífẹ̀ẹ́. Ẹ fancy mi tá a bá sọ we talk everything go scatter. If no be say the chant na Mali or wonu na Mali. Na Mali lo yẹ kó gba Grammy. He blow. Na Mali blow. Bloated human being. Na Mali blow. Lẹ́yìn na Mali blow lèmi náà gbéra. Ọlámídé gbé na Mali jáde normal. King Bado. Ó gbé na Mali jáde. Òun lèmi mọ̀ Ọlámídé ló fún ṣọ na Mali ó drop verse. Bẹ́ẹ̀ náà lọ tún gbé mi náà jáde. Mo jáde tán ni from nowhere. I rise from nowhere. Nobody rise me. Ẹ lè dá gàrí sí ráìsì mi. The one God is my pioneer. Mo ń sọ nǹkan fún yín pé tó bá jẹ́ pé ẹ̀ṣẹ́ kì mí ni màá ti gba Grammy. Future me if you want to collect Grammy future me. Drop pass for me. Aga chorus. Àwa ló ń sọ obìnrin wọn ń gba àwọ́dù mọ́ yín lọ́wọ́. Èmi ọkùnrin ogun mi tí yòógùn jà o. Ẹ wo I'm a king.
àmì king aráàlú ní àwọn kún ìwà ń gbà wọ́ọ̀dù mọ́ yín lọ́wọ́ ọgbà Grammy ẹ wọ. bóyá kò lọ gba tíṣà o bóyá kò lọ gba tíṣà o olódò ràbàtà o bóyá kò lọ gba tíṣà o olówó lọ́wọ́ kò lọ speak English bóyá kò lọ gba tíṣà o bóyá kò lọ gba tíṣà o ara kọ mi bọ̀ ọ̀gá yín ni mí bàbá yín ni mí wọ́n bí orin mọ́ mi ní ògo ni mí Habeeb ọ̀rẹ́ Ọlọ́run ẹ lè bínú mi Habeeb láàyè mi ò kí ṣe olódò ràbàtà I can speak English mi ò kí ṣe olódò ràbàtà I can speak British English mi ò kí ṣe olódò ràbàtà máa forí páì èmi làyìn lọ ọmọ wúrà music industry ṣe máa lọ gbé gáàsì o olódò ràbàtà olódò ràbàtà ló máa fi ṣe húkú ẹ olódò ràbàtà. Your baba no be àmì olówó ọṣọ àmì ó fẹ́ lọ gbàgbà mi your baba no be àmì olówó ọṣọ àmì you wan go win Grammy they no give you Grammy go join academy your baba no be àmì olówó ọṣọ àmì. Play the music. ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́ kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀ àti wípé ọmọ kì í gọ̀ títí sẹ́ẹ̀ kó gbàgbé orúkọ ara rẹ̀. ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí èmi náà kọ́ Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà.